Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti ise le Yoruba laruge. Kilarigbo Live TV. Oh,
mi lari azan adesina awero nta ge ninu lecture yo po gan nton so fun wa ni pe ka ma ni dariji ka ma gba we ka ma fi toro nkan daada lodo olohun o tun so fun wa bi pe ka mo ba ti se ma ma se kesu ma raye inu aye wa on bi wa ni pe esu talent to nje be ta le su lo ma ja me su ma je kesu wonu le to wa o tori gbogbo awon nkan ti won so fun wa yi nkan to ko wa leko pupo ni o ko wa ni pe ka mo bi a ti se ma ma se pelu igbe aye wa jade wa iwole wa ka mo pe ko se ni kankan afolohun bo se je niyan a ti so dun yo a se temi pelu ase olohun selu alana bele kari Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Oruko temi ni Alaja Asanot Taiwo Akinwande ti gbogbo eyan mo si Yetunde Wumi. Ah, in fact, lecture ti mo wa le ni lecture oga wa Uncle B ti won se ninu Ramadan le ni. Ah, in fact. O ko yan logbon. Koda afapon wa se lecture fun wa gan. Mo ri ogbon dimu ni lecture ton se fun wa. Abi bi ani pe kon ma dake mo lecture yen du o koyan logbon o koyan logbon gan ni o koyan logbon mo de fun mo de ngba ladura yi pe olohun ledumare oba to laye ko ni su won se won ma se opolopo e awa ta wa lodun na la ma wa lodun to bo lagba ro olohun eyin odun ta se lodun ni ani fodun ile isa se mo lati leyan lana bi mo mo o koyan logbon gan o da keyan ni iwa rele o de da keyan ma gba isu laye nu aje yan afayan in fact mo ri ogbon ko ninu lecture ton se fun wa olorun edu bada tun ma fun won ni ogbon ati mo ati oye kun won ni ku ni kekere won adagba won adogbo lola laula wala ku atai la bilaira ni yasin Ramadan Kareem la
سبحانك اللهم ولا عظمة رداؤك سبحانك اللهم والكبرياء سلطانك سبحانك من عظيم ما أعظمك سبحانك سبحت في العالى تسمع وترى ما تطلع سبحانك أنت شاهد كل نجوى سبحانك موجب كل شكوى سبحانك حال الشمس والقمر سبحانك على مصنع الفيل والهواء سبحانك ترى وتسمع ما زليت في أمور الجهاز سبحانك عجبا من عرف كيف ويخاف سبحانك اللهم بحمدك وتبارك اسمك وتعالى جدك ولا اله غيرك اللهم صل بحيك وكيومك على سيدنا ومولانا محمد ohun ti mo ri ninu wa si tini ohun ni pe o da pupo ka ma sore pelu okan kan ko ma je wi pe a nse tori nkan kan the most important thing in life is change on get it change never change but it is the change that but it is the change change is change una ba change to ma ni kan change o mi do ko san ni and you change it. Don't change it, because constantly you continue changing it. Come on, you come back and change. Now you ask your CEO to your own money to produce your test from. Then by the time I'm ready, your own money to produce your test from. Then my own money to your own money to produce your test from. See our philosophers, but only the church. Only 16,000, they never give up a seat at the same time. See, here, I took up around that, it's not very big. Took up around, not very big. But it's not very big. Somebody put out at the same time, they got to do. If I just saw you, you know why? I just saw you, you know why? You can't get it out of the book for what? You got to know about it. Malaika comes to die in the room in the
Temi ni Mansuru Obadina ti gbogbo aye mo se fala ni ti wa si ti awaye in fact o dara popo ke ma wa niru awon ijoko bayi fun opolopo isiti oro ti o ma mu ke eyan le mo bo se ye ko se ati nti olorun fe ati nti olorun o fe. In fact, I am happy bi pe mo wa ni ibi wa si yi ki olorun je ki odun to nbo ko soju emi wa ko soju gbogbo Luka Luko wa. Thank you.
Ya ida al asi, ya ida al musibi.
Mi ni Alhaji Kazim Adeoti Alaisha ati Oludari ile ise Adikas Productions. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lekti awa fun leni ti baba wa Alhaji Abdulsalam Adebayo Oga Bello ti won se o je nkan ti o se wa lanfani pupo. A de dupe lodo Olorun pe Ramadan odun ina o soju emi wa. Ara won eko ti akole ni oni wipe ani lati ma wa responsible fun awon actions wa kama kama so pe gbogbo nkan to ba sele esu ni on je ko ye wa leni pe eyan gangan le esu ki awa na ka kora wa ni janu ki a de je ki beru Olorun ko tunbo mumu lokan wa ki Olorun Allah ko gba gbogbo ijosin wa ni Ibadan. Who can detest sin? Who can detest sin?
Thank you.
Aja Olanike Abiola Pela Bashiman Shelodo Duni ki Olorun ko tun bo ba wa pelu baba wa Aleaji Adebayo Salami ati gbogbo dile won ati gbogbo awa ti awa si bayi nkan temi ri eko ti mo ri dimu leni ohun ni pe ko si nkan mejeji pe keyan ma se tori anu papa julo fun eni ti o ba ni ohun lo se pataki keyan de ni ife each and every time ti ustaz wa man preach o ma preach nipa ife ife se koko se pataki ju gbogbo e lo ni pe ka ma give and giver will never lack en to ba nri pe omo ni keje ohun ku de ka to fun to de fun a wallahi a ri ilopo ilopo a de ri esun lodo anabi wa muhammad sallallahu alaihi wasallam olorun ko tun baba wa gba adura wa awe wa ka gbaja olorun a se dada fun gbogbo wa وَلَا تُصِيرُ وَلَا عَوَى كَيْفَ لَفَلَاسُ وَكُلُّهُمْ عَلَيْهِ كَيْفَ لَفَلَاسُ وَكُلُّهُمْ عَلَيْهِ
Yeah.
mi ni ayodo tun Emmanuel ti gbogbo yin mo si ayoko mo logede ati be be lo e wo wa si eni ti mo gbo in fact e ma je ndonuju o mu ogbon dani o ni opolo won ni ta lo ye ka da lebi who is to blame ta lo ye ka da lebi sugbo te ba wa wo kini dada e ri e gbo mo wa ngba ni adura fun baba wa oga wa adebayo salam pe lagbaro olorun gbogbo ko ton se yi adura ton gba yi ona ni dimo wa as ni dide iseju kan fun won bayi lola olorun lagbara nabi momo amen ki olorun tubo ma so won ki olorun tubo ma da won ko ma da si gbogbo nkan ton se yi lagbara olorun kan ma ri ku aya kan ma ri tomo awa na ta de wa si adura na kan ma wa wa ti si emi gigun alaafia ara kolorun fi dogun fu gbogbo wa when you put your wealth inside,
ọpọlọpọ èèyàn ń pè lọmọ Èkó pàtàkì pé wá sí Oga Bello láwà yìí Ramadan lecture tó máa ń ṣe lọ́dọọdún wọ́n gbé tọdún ní wá sí LTV8 ground wá sí la máa ń gbọ́ lọ́dọọdún mo dẹ̀rẹ̀ pé àbáwá ṣẹ́yìkì yìí wọ́n nímọ̀ kò sígbà tá a lọ lecture wọn tá à ní rí nkankan àbí méjìdìmú èní ìtún yàtọ̀ èyí náà gbọ́gbọ́n tọ́jú sọ látàárọ̀ ẹ̀kọ́ ńlá ni tá bá wá mú lò a ṣe wá láǹfààní tá bá mú lò a ní ṣìnà tá bá mú lò a mọ ohun tó tọ́ àti èyí tí ó tọ́ kọ́lọ́ ń wà pẹ̀lú gbogbo wa sàlámù àlẹ́kùn rahmatullah wa barakatu. Thank you.
Well, that's the beauty, my love.
Amusa Drojai. Nkan ti ari ko leko ni ibi loni o je nkan pataki nipa oro ti sewu aba wa so ti aba wo lori sirisi la ko eko ntori de leyi ogbon to wa bi le ni o ti ope won lati ri nkan kan ko lori itantan so lori sirisi lori sirisi lori sirisi olohun a ma wa pelu gbo wa la lo wa so bi Yeah.
wa so fun Olorun pe my creator, I'm sorry. Will you be pardoned? Okay. How are you? Thank you. So pass, so pass me the name. No. Thank you. Oh, I'll be out of the way.
Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se ba wa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited Kilarigbo Unlimited ladun eto ti ko lafi we alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na si melo la fe ka ninu eyin adepele KPK ko po ke Kilarigbo lo nje be ta se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbọn pa e fun ipolowo oja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ganilara Kilarigbo Live TV e rambo mawo no tia.